bá mi há sínú ìwé ọléwàásù kí mi yóò ṣàkàwé ohun mẹ́jọ kan kò sùn ju ohun múrìn bá ti dárúkọ mẹ́jẹ̀ẹ̀jọ ni màá dárúkọ ohun múrìn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lọ́kọ̀ọ̀kan kò jẹ́ pé ó ń sùn ju ohun múrìn ní inú ayé. kó bá lọ sínú ìwé oníwàásù orí 7 látẹsẹ̀ kínní ká sódò sínú ẹsẹ̀ 9 lákọ̀ọ́kọ́ lẹ́sẹ̀ òkínní orúkọ rere ó sàn ju òróró òkunra lọ. Orúkọ rere, orúkọ ayẹyẹ, orúkọ kódà ó sàn ju òróró ìkunra. Ọjọ́ ikú ó dáa ju ọjọ́ kan bí ọ̀nìyàn sínú ayé lọ. Wọ́n náà gbé yẹ̀ o. Ìjọ ikú ó sàn ju ọjọ́ kan bí ọ̀nìyàn sínú ayé lọ. Lóòótọ́ nínú lójú ọ̀nìyàn ó dàbí ìṣẹ̀lẹ̀ rẹ̀ kọdò ṣùgbọ́n ọlọ́gbọ́n ní sọ̀rọ̀ ẹni kọlọ́run mú sí kọlọ́run mí sí òun ní sọ̀rọ̀ níbi. Ohun kẹta ìbànújẹ́ ó sàn ju èrí lọ. wà faramọ́ kété wọn ẹnu mẹ́jẹ̀ẹ̀jọ ni agbára káká lọ yọ̀ mú faramọ́ kété rẹ̀. Ìbànújẹ́ ó dáa ju èrí lọ. Yorùbá wí ọlọ́gbọ́n ó sàn ju orin aṣiwèrè. Kọ́lọ́gbọ́n bá bá ẹ wí kọ́lọ́gbọ́n bá fọ́ lóòótọ́ ó dáa jògbà ká aṣiwèrè kọrin orin ayọ̀ kọ̀ọ̀kan èsì ọ. Yóò pín nǹkan ó dáa ju òbẹ̀rẹ̀ rẹ̀ àti òpilẹ̀ṣẹ̀ rẹ̀. Ọ̀nì kò ní sùúrù ó dáa ju ọ̀nì kan jẹ́ pé ó jẹ́ olùgbéraga ọ̀nìyàn. Èkeje ulé ọ̀fọ̀ ó sàn ju ibi àsè ibi àpèjẹ. Kí èrèdí kò mí perú èdè. Ẹ̀kẹjọ kó gbèyìn nínú mẹ́jẹ̀ẹ̀jọ nira gan ó sàn ju ọ̀rẹ́ gbígbà lọ. Nira ó sàn ju ọ̀rẹ́ gbígbà lọ. Kẹ́ ẹ̀ fa kété wọn nítorí pé ọdún lọ síbi ọ̀fọ̀ ọ̀rá yìí ronú kẹ̀yẹ ayé rẹ̀ o. Ọ̀ní nínú nira ó sàn ju ọ̀ní kẹ̀ gbé nínú yàtà yòtò kẹ̀ fún lọ́rẹ lọ́tún kẹ̀ fún lọ́rẹ lé òsì. Fún kọ́dùn ó léwu o. Kó kíyèsọ́nà rẹ kíyèsáyé rẹ ṣùgbọ́n kún kété kẹ́bà yóò gúnrégé lògbàmúrìn wọ́n yóò já ewúro kọ lọ ògbómu torí pé olùkà ṣe nínú àgọ́ ọ̀rà rẹ. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni o bí òwe ni torí pé ọdí kọ́kọ́ ìwé oníwàásù òun náà lè kọ ìwé òwe. Yàrá rẹ lọ́gbọ̀n ohun mẹ́jọ kíyèsí ṣínú òbáwí ṣínú òníra ṣínú ọ̀fọ̀ kọ́ tí a ṣẹ Ọlọ́run Olódùmarè wàá sọ̀rọ̀ kò bá kù gbé sí ògbẹ́ ẹni gan ló yẹ kó jókòó kó kíyèsí ọ̀rọ̀ ayé rẹ. Ṣé ṣẹ̀ṣẹ̀ mi kọ́ fà yìí yàtọ̀ séyìí ni ṣé ọ̀nìyàn yóò gba rere kẹ́ mo gba òbí léjọ̀ kan ọ̀dà o kọ̀ǹdọ̀ lórúkọ rere ju wúrà o fàdákà àbí òróró òkunra kìráyé kàn sáwé ilé. Múra rẹ sípò sùúrù ọkàn ọlọ́rẹ̀lẹ̀ torí pé ọjọ́ iwájú wà padà yayọ̀. Nínú ìwé Mátíù gan orí 9
kíkọ́ tí ń sọ nípa ẹ̀ alábùkún fún ọkọ síbẹ̀ kí alábùkún fún ni rákẹ́ ṣọ̀fọ̀ torí pé à ń padà yọ ayọ̀ lè yọ rẹ̀ yìí ohun mẹ́jọ kan ọ̀sán ju ohun mórìn láyé Òjó lórúkọ mi ọmọ àbálábí tán kíyè sọ̀nà rẹ kíyè sáyè rẹ kíyè sí kétékété kẹ̀ṣẹlẹ̀ ní àyíká rẹ ire o.